Orewa emi lo nja dokun ebun so emi o laro o Olorun lo lo mi sugbon to so emi o emi o laro o bon laye mo fe ke mo o o ti wa dori ila o ologun laye mo fe ke mo afa o nje ya le meji meta bo joko kan so o se tan odo mele ati awon ula o omi si mo so ologun laye lo se nje yele mefa mi je po wo mi pepe ye merin ni joko o lonu to lo won papo ise nla le gbe fun se o wa se tan arabere inu afa wa yo Toro ko tu lo medica won se mi na ni ah oni bi to fe gba yo si mi apole lo nse mi epu lo sun la e ni asi customer kan lo de lati lo yibo ni ti pa ti pa won pe dokita e ni kusile won ba ko gun elebe run kan fun to ninu e ba lole wo ta ba ro wa ka sure Emi o laro o Olorun lo lo mi sugbon kan so emi o Emi o laro Olorun o ni se gbogbo eton o n ta fe awa na fun ni gbogbo ebe o o n tun fe Olorun o ni se gbogbo eton o n ta fe awa na fun ni gbogbo gbogbo o n tun fe Rimu ẹ̀ bá mi dé mú bọ̀ wá gbowó mo kọ́kọ́ ń ṣeun káyé mọ́ mi mọ́ ni. Ọlọ́run ni ṣe gbogbo ẹ̀tàn nínú ẹbí yín. Ìyáwá ó lè jó lówó kan náà ni. Lẹ́mọ̀nì lẹ́bí. Transformer bí yín ni. Tẹ̀sí máa múná. Àdúgbò kan sí méjì lè tara ẹ̀tọ́ náà. Di transformer tó bá pọ̀ jù ládùúgbò kan. Ó tún lè gbaná. Ẹyọ kan ṣe tó lọ ń wòye. Olorun o ni se gbogbo eto o n to fe awa na fun ni gbogbo gbogbo o n to fe. Ẹyọ kan ti lu yin yẹn ẹ bójútó kó máa ṣe bàjẹ́ o ẹ bójútó kó máa ṣe bàjẹ́ o tẹ bá fẹ́ pupẹ́ ẹ rántí pé nínú kùnkùn lẹ máa gbé tí transformer yín bá lọ bàjẹ́ o ẹ ò lè nínú mọ́. Ẹ wo bí bójú ni ìlú kan nígbà mi o. Ẹ ọ̀kan náà máa ní ẹ bójútó. Ẹ pàwọ́pọ̀ ọkùnrin kò lè láṣẹ pẹ́. Ọlọ́run ò ní ṣe gbogbo ẹ̀jọ̀. Ohun tó fẹ́ àwọn náà fún ní gbogbo ẹ̀jọ̀. Ohun tó fẹ́ ẹ̀. Àpálẹ̀ ọ̀pọ̀ olówó ẹbí mi o. Láyé ti sọ dáhùn. Wọ́n ti sọ lówó òní wọn dáhùn. Níbi fún mi nígbà gbogbo ló bá ṣèlárò tẹ́bà lọ ṣọ́ transformer lò adúró iṣẹ́ kíjọba tó gbé ìmí wa o kíákíá kọ́ àdúgbò bọ́lẹ̀ sí ti transformer bá jẹ́ o tó dìjọ́ kejì tó gbé mi lé fún wọn kíákíá ó lè tó ṣù mẹ́fà àbọ̀dún kan lójú sẹ́yìn èèyàn nìyẹn o ẹ wá rántí pé ọjọ́ kan tọ́ lọ́wọ́ wọn bá. Ọdún mélòó ní ẹlọ́dún àwọn èèyàn ìgbà ọdún ni. Ọ̀pọ̀ olówó ẹbí mi o. Ilé ti sọ dáhùn. Níbi fún mi ẹ̀rẹ̀bá gbogbo ló bá ṣèlárò. Tẹ́bà lọ ṣọ́ transformer lò. Adúró iṣẹ́ kíjọba tó gbé ìmí wa o. Kíákíá kọ́ ẹ má jẹ́ kí bùkátà ó pọ̀ fún un. Kó lè láṣẹ pẹ́. Tẹ́rù bá pọ̀ púpọ̀ fọ́ gẹ̀gẹ̀. Ìṣe ló máa yà Ọlọ́run ò ní ṣe gbogbo ẹ̀tọ́. Ohun tó fẹ́ àwa náà fún ní gbogbo gbogbo. Ohun tó fẹ́ ẹ̀. Ṣùgbọ́n ṣá transformer tó wá ládùúgbò kóhùn mọ́ rántí pé nígbà tó múná lára ẹ̀ ni ló tó lápọ̀lé. Ẹni ayé ò là lára ẹ̀ òun kò ní kankan. Kò ní kankan. Bíṣòro bá dé lóru mọ̀ pé òun máa dáràn ni. Ọlọ́run ò ní ṣe gbogbo ẹ̀jẹ̀. Gbogbo ọmọ ọkọ ló lè ṣe náà fún ní gbogbo ẹ̀jẹ̀. Ọ̀n tó fẹ́ ẹ̀. Mo
mo tun se ntaye mo mi mo je ki gowo ona oga igba ti dende pe mi mo lo ti koja apo baba laye ni olowo lo pa se won ti pe mi bebe na ko ni sile ala re wa ba mi lo sere fun lagaja awa no bi binu a ni dende oju ti ra le ni wa jo la ma gba dende ti fun mi dola lo ba mi sere fun lagaja pa ya lo ni ko ni sile lo ba mi sere fun lagaja pa ya lo ni o wa ni le ni o ma wa le fun mi won sha no bi onoda a ko ni ko du o abe okuta la gba o awa gba be okuta wa se papa agbagba ma ya wole ta ba tun lo atugba abe okuta lata abe okuta ijebu odo ijebu odo e wo kurudu ise kekere ko dede ibrahim o owo to si o mi be lo toro bo alafia ti o bo si ta lo toro bo
Baba, I'm so glad.